òun yọdẹ àwọn dọdẹ. ẹ mọ̀ pé mi bá lọ́dẹ ìlú olóyè mẹ́ta ni mi ẹ̀rí gbélẹ̀kẹ̀ mi yàtọ̀. ibẹ̀ náà la mọ̀. ìyá rẹ̀ sí èèyàn àgbọ̀nrín ni ìyá rẹ̀. bẹ́ẹ̀ni. èmi mo mú ìyá rẹ̀ wálé tí mo sọ lẹ́ẹ̀dẹ̀ yẹn mo wá fi sáyà. ẹranko ló bí. bẹ́ẹ̀ni. irú ọ̀rọ̀ kan lọ wo nu. irú àkàwé ọ̀rọ̀ irú ọ̀rọ̀ kan lọ wo nu. ìdí ìwú kan pẹ́ ẹranko ló bí. ẹ tún sọ pé ẹranko ló bí. àná mi àgbọ̀nrín yẹ ẹranko ní. àkàwé ọ̀rọ̀ lásán ní ìjọba ìtòrí ọjọ́. ọ̀rọ̀ tí ń sọ yìí ó mi rántí ìyá ọba yìí. mo ti mọ̀ pé ọmọkùnrin yìí ń pidán. olùlà pé wòye jáde ni àní ń bu owó nú àpò báyìí bí ti ń bù yín fi gbogbo àyà àárọ̀ báyìí ni bí ti ń rọ síta èmi ti ń bọ̀ ọbẹ̀. ń padà síbẹ̀ ní tẹ́ sọrí mo sì ṣèwádìí rẹ̀ wọ́n sọ fún mi ní àwọn ọmọ tí bàbá wọn jogún nǹkan lọ́wọ́ bàbá wọn mo ní ó gbéṣẹ́ bàbá rẹ̀ yọ. Jesus. ọmọ ọkọ ni. ìwádìí ẹ tó ń ṣèwádìí bí tó ti rówó. wọn á ní ṣáájú rẹ̀ lẹ́kọ̀ọ̀kan ẹni ló ti rówó kí èyàn ń bu owó báwọn ọba jayé. bó bá ilé rí ẹyọ kan ń bù fún mi tí mo kàn rí kó wálé òun fẹ́ ṣàyẹ̀wò ọdún rẹ̀ ni ó yẹ ń pakuru mọ́ jù bá ń lọ àwọn mo ti ṣèwádìí ẹ̀. bàbá mi ẹ kú kalẹ̀. ọ̀gá rẹ̀. mo ní ṣé n bá yín bu ẹmu sí ni àbí bò. irọ́ àti ìwé lè tán. torí mo fẹ́ lọ rè bá ọ̀rẹ́ mi dirí mo ní wá sọ fún yín kí n tó mọ̀ ọ́ lọ. máa lọ náà á mọ̀ mú léyìí. ẹ̀lẹ́ tó bù sí i ní yóò yá wọlé bù sí i. máa lọ ọ̀gẹ́gbẹ́ kèrègbè. wọ́n lọ ń tẹ̀ òde. wọ́n pẹ́ o wọ́n pé yára ò ní pẹ́ dé. ọ̀gá rẹ̀ wọ́n sì wọlé ìtàn ìdán ní ó tún máa bù sí i. kí ló ṣe ọ́. ọbẹ̀ jayé ọmọ ètò lòun lọ sọ́dọ̀ ọ̀rẹ́ òun bí pé sákọ ni àbábu. irú ìbéèrè wo ni wọ́n á jọmọdé ni. wọ́n á jọmọdé ni kí ni ọ̀rọ̀ ọmọ pé ó ti dàgbà lóòótọ́ ó yẹ kéèyàn máa sọ tààrà yàtọ̀. ọgbọ́n gbà tó sọ̀rọ̀ nísìnyí pé òun fẹ́ lọ dirí fún ọ̀rẹ́ òun ọkùnrin ni yóò dirí fún ni. àwọn ọkùnrin rẹ̀ wá dirí ni. ṣé wo ìwọ òtún jáde àwọn ọkùnrin ṣẹlẹ̀ nǹkan kọ́ ló dirí ẹ̀wà ìfákù kọ́ ni. àwọn ọkùnrin ti ń dirí nísìkò yọ̀rọ̀ àtàwọn ìgbà ó lé léwọn lọ lè dirí ọ̀rẹ́ òun ni ọ̀rẹ́ náà ní ọ̀la bára wọn ṣe ìrọ́jì ni já fúnra sí torí ti ń gùn lọ́rùn o ọ̀rẹ́ ti ń fẹ́ o wọ́n jẹ́ ẹ̀gbọ́n fọ̀bẹ ẹ̀yìn jẹ́ níṣu tètè já sọ fún kó mú ọkọ wálé kó tèyí tí ó bá ṣe. yóò lọ ń sọ. sọ mọ̀ pé ìyàwó àbẹ̀tẹ́lẹ̀ ni. yóò lọ jòkó tì ìyàwó àbẹ̀tẹ́lẹ̀ látọdún wo bí ìtì bá ń bẹ lọ́wọ́ ẹni báyìí ńlá lè pè ń tẹni. torí ìyàwó àbẹ̀tẹ́lẹ̀ ní ìjọba bá ṣe tán èèwọ̀n dénú bọ́n bá tètè mọ́ ọ sọ fún ọmọ tí kò ń bá ń ojú tí ń wo àwọn ọkùnrin lójú o yẹn fi ọ̀bẹ ẹ̀yìn rẹ o. gbà tí èso ọmọdé tó bá fẹ́ ní ọ̀sán. ọ̀rọ̀ ọmọ òkúta ọba àṣọ. kò ní sòrò Àjọkẹ́ ìṣòro Àjọkẹ́ o Àjọkẹ́ jọ Àjọkẹ́ jọ wúrà lójú bí mo jí sòrò Àjọkẹ́ ọkọ mi Àyìndé o bó wà ní. dáadáa náà lèmi náà pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí ni àbíyọ fẹlẹkù kò sì mọ wèé mi gẹ bí mo ti ń wò mí ti ń ṣe níbi ká àtijọ́ máa gbé pọ̀ bí lọ́kọ̀. ṣe lóòótọ́. Àjọkẹ́. ọmọ ilé balóde kọ́ yìí ni. tí mo fẹ́ Àyìndé. bẹ́ẹ̀ni. sáfẹ́ mọ̀ pé mo rí ọ ni ọ sì rí mi. Àjọkẹ́. Ọdiri giri ọ tètè mọ lọlé. Aujourd'hui aussi c'est un autre jour. Àjọkẹ́. ọ̀rẹ́ bàbá rẹ kọ́. àwọn náà ni ṣé kò tí tó àsìkò tẹ́yìn náà wá yọjú ni a ní mọ kó bọ̀ lọ́dọ̀ rẹ. sùúrù náà gbogbo ẹ̀ gbà. pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. lọ́gùn jẹ́ tètè mọ́ lọ. èmi náà rárá mújú mọ́ bí káṣíjọ mọ́ gbé pọ̀ ni. Àjọkẹ́. kìí ṣe pé kíní èmi kàn fẹ́ mọ̀ kó dá mi lójú pé wọ́n mo rí ni kò sí nǹkan tó kàn mí aṣọ fún bàbá rẹ ni kò sí tó kàn mí ọmọ yìí ọmọkùnrin òun náà kó lè mọ̀ pé mo rí òun lọ́jọ́ òun ló jẹ́ ń sọ fún pé ọmọ balóde kọ́ òun kò sáfọ̀pọ̀lọ ṣe ni lọ́rọ̀ mi yí ọ gbogbo ń tà ń pọ́n òun bóyá ẹwé bá ti kú lára ẹ̀kọ́ kò ní jì mọ́ o mílíkì tó òun kò má bá ti lè dàlú ó ti tán mọ́jò mọ́ tí mọ́ síkọ̀ wò mọ́jò síkọ̀ wò
kọ́ ṣera rẹ̀ kọ́ mọ̀ pé ilé rẹ̀ lọ ti jáde tèmi nu. ẹ ṣeun ẹ dákun ọ̀rọ̀ kan ni mo wá fi lọ̀ yín lórí ọ̀rọ̀ ọkọ àfẹ́sọ́nà mi tẹ́ rí mi pọ̀ pẹ̀lú ẹ̀ náà ni mo ní wá sọ fún yín. Mo ní ó ti tó àsìkò tí wọ́n wá yọjú nílé wa àbí kí lẹ rò. ìdí tó ẹsìn ìgòjè wà yìí ń wèé ṣe tí ó nira pé bàbá rẹ ọjọkọ ọsì wí fún un ọtí bàlágà ọtí tójú bọ ọtí kó lọmọ àgbékọrùn roko ọtí rúgọgọ pé kò ní bá ọjà sí kódà bọ ọgbà sọ fún gan lè jẹ ìyá rẹ ńbẹńbẹ kọ ọpẹ àmì ìjòkó pé ọtí rẹ ni tí ó wọ òṣèbí yìí náà ni tí mo rí láyé abẹ́gi sọ fún kò ní bù ọ jẹ ohun tó tọ́ tó yẹ kọ́ ọ ṣe ni ṣé kọ́ sọ. kí n pe mọ́ mi náà. sọ fún kò sí nǹkan ọtí mọ́kọ́ ọ̀kadì láì kọ́ ọ ṣe jẹ́jẹ́. ìbà náwó lómi ò ìbà o ìbà ń ṣẹ̀dá ọ̀rọ̀ ìbà. ẹ̀yin tó já wa mọ́jọ́ ká sì wá yọjú sí i òun ni pé àti kékeré sàlà tí wàá tọrọ ọmọ yìí ẹ̀yin ọmọ tiwa ní ìsọmọ èké mọ́ ká ṣe ń tá ṣe kí gbogbo tí ń dírun ọ̀tán àbí mo parọ́ ni ọ̀rẹ́ mi. kò sí lọ ńbẹ àná mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọmọ yìí òun nìkan ló kù lọ́wọ́ mi tẹ́ bá ń gbọ́ ojú kan ẹ̀pà ojú kan èrè ibẹ̀ gangan rèé ọmọ tẹ́ ń wò yìí àtòṣù mẹ́fà níyà rẹ̀ ti kú bẹ́ẹ̀ oṣù mẹ́fà lè mú ìyá rẹ̀ kò mú dákàn ọmú tó tún kù tí ó tún mú níjọ́ tí mo lọ kọ ọdẹ tí mo mọ bọ wálé ó mọ ọmọ ọbọ oṣù mẹ́fà ó mọ ọmú tèmi náà kó dìde oṣù mẹ́fà ẹ rí i pé náà ni ọjà kọ lẹ́ran ala. bó tún ṣe wá wà yóò tún níjọ́ kan ẹ̀yin tá a tún mú ẹ̀sìn wá ẹ̀yin tó wá mú ẹ̀sìn. bẹ́ẹ̀ni ó mú ẹ̀sìn fún odidi oṣù méjì. báyìí sẹ́yìn wí ni pé kò gbogbo ara mú tèèyàn kankan. báyìí bàbá ọmọ mú obìnrin oṣù mẹ́fà ọmú ìyá rẹ̀ kì í fẹnu pa nǹkan kí nǹkan ò mọ̀ kù mọ́ lẹ́yìn ọwọ́ ni. ẹyọ kan ilé ìwé ìbàjẹ́ òun ló mú ọmú ìyá rẹ̀ tí ìyá rẹ̀ kú. ọ̀bọ tá a mú wálé náà oṣù mẹ́fà ó mú pa. ẹ̀sìn òun náà. ẹ̀sìn mi ni mo lẹ́sìn ọmọ ẹ̀sìn títí tẹ́ ẹ̀sìn ikú ni. bẹ́ẹ̀ni ṣé wá rí ọmọ tẹ́ ẹ ṣe wá wò yìí tẹ́ ẹ bá ń gbọ́ ìṣèyàn sẹ́ranko ọmọ yìí ń jẹ́ bẹ́ẹ̀. egun tí ń bẹ lára rẹ̀ egun ẹ̀sìn ni àtẹ̀gùn èèyàn àtẹ̀gùn ẹ̀sìn náà níbẹ̀ ọmọ obìnrin tọmọ yìí bá wọlé tọ̀. tí ń túmọ̀ sí pé ọmọ yẹn ó gbádùn ọmọ wa. àdúpẹ́ àmọ̀pẹ́sẹ́ tẹ̀yìn bàbá rẹ̀ ọdẹ iṣẹ́ wo lòun gan fẹ́ ra wọlé àbí àwọn wa ò sáà ní díà. ọmọ àjànàkú kan kì í yàrá ọmọ tẹyà bá bí ẹyá ní jọ iṣẹ́ bá bẹ́ẹ̀ náà ni ó ṣe. kàrẹ́ o baálé mi ẹ kú àlejò ẹ má bínú iṣu ti fẹ́ jiná. ayaba ayọ̀ọ́lá. iyán lẹ́ẹ̀jẹ̀ wọn ní sùn ti fẹ́ jiná eléyìí kẹ̀kàn mọ́ kọ́kọ́ fi pariwo ni. Parakasi kọ́ yìí. Ìwàlá nù. Iyì láta. Olùsí ọdẹ ní jẹ wàràǹkàsí. Ọlọ́mọdé àdáràn. Ẹ̀yin ọmọ ni. Èmi rò pé ńgbà tó ṣe pọ́ dẹ ní ẹ máa pẹran lójoojúmọ́. Ọdẹ ni wá ọdẹ tí perin ọdẹ tí pẹfọn ọdẹ tí patúùkù ọdẹ tí pàgàlà ògbójú ọdẹ lọ̀rẹ́ mi. Kí lẹ fi ṣeré bí ọmọ ejò yìí. Ó yẹ sọ ọmọ eke nú ọdẹ. Mo ṣe wà yìí ẹnu òjọ́ lèmi máa ń jẹ èmi ìjọba ẹjọ́ kejì olùsí ọdẹ ní ìjọba ẹjọ́ kejì. gbẹ́síkẹ́dẹ̀ sí ìwà àǹkàṣì ó dára lóore mú kàmá ìtàn. àwọn èjẹrú ẹ ṣe mọ bí ọ̀rẹ́ mi ẹ̀yin lẹ mọ ọ̀rẹ́ mi ń bọ ọ̀rẹ́ mi bá ṣe tán tó bá fẹ́ dára ń dọ mi ìbáyọ lé lóhùn olóko ọdẹ gbogbo ẹran inú gbogbo ẹran inú gbẹ wọn sì mọ wá kú sẹ́nu ọ̀nà rẹ̀ báyìí. irọ́ ni wájú ìta wa nínú ìlú dájọ́ wà yìí náà. àná mi gbọ́ nǹkan kan wọn ò gbọ́dọ̀ mọ ròyìn ara mi ni ní n bá ní kí n ròyìn ara mi níbi tí mo yọ dẹdẹ àwọn ọdẹ yòókù tán bá rí mi ẹ̀rù á sì máa bà wọ́n. ó dọ̀dẹ̀. bẹ́ẹ̀ ni. wọ́n dọ̀dẹ̀ ni òun yọdẹ àwọn dọ̀dẹ̀. ẹ mọ̀ pé mi bá lọ́dẹ ìlú
olóyè mẹ́ta ni mi ẹ̀rí gbélẹ̀kẹ̀ mi yàtọ̀. ibẹ̀ náà la mọ̀. ìyá rẹ̀ sí èèyàn àgbọ̀nrín nìyá rẹ̀. bẹ́ẹ̀ni. èmi mo mú ìyá rẹ̀ wálé tí mo sọ lẹ́ẹ̀dẹ̀ yẹn mo wá fi sáyà. ẹranko ló bí. bẹ́ẹ̀ni. irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo nù. àná ìyàkàwé ọ̀rọ̀. irú ọ̀rọ̀ kọ́rọ̀ wo nù. ìdí ìwé pọ̀npẹ́ ẹranko ló bí. ẹ tún sọ pé ẹranko ló bí. àná mi. àgbọ̀nrín yẹ ẹranko ni. àkàwé ọ̀rọ̀ lásán ní ṣe. ọ̀rọ̀ tí ń sọ yìí ó mú mi rántí ìyá ọmọ yìí. àkàwé ọ̀rọ̀ lásán ni. ibi tí ìyá ọmọ yìí dáadé. ìyá rẹ̀ lọ́jọ́. bẹ́ẹ̀ni. bí ìyá rẹ̀ ṣe rí rè. ṣé ẹ̀rí kọ́ jágbọ̀nrín. ìyá rẹ̀ mọ̀ dára o. àgbọ̀nrín ló dáa dúnú ẹran. ẹ bá pé èèyàn dára èèyàn bí egbin nìyá rẹ̀ wojú rẹ̀ ní. ọmọ mẹ́ta nìyá rẹ̀ bí méjì ìyá yàkuyàwó nìkan lọ́dà ń tọ́ da. ṣé ẹ ti gbàgbé ní dọ̀rẹ́ mi gbẹ̀rẹ̀ wá mú yín àbẹ́ mẹ́rẹ́ tẹ́ ẹ jẹ́ ní. ẹran wo. ìgalà tọ́rẹ̀ àbí. ìgalà ìkan àbúrò rẹ̀ ní gala ìkejì náà àbúrò rẹ̀ ọ̀bọ. ọmọ tí ìyá rẹ̀ bí lẹ gbé wá. ní òun gala tẹ jẹ gbà wọn. ṣíṣe inú rẹ̀ wà dùn kẹ́ wọ́n sọ pé àbúrò gala ẹgbẹ́ ọ̀bọ. ẹ dákun ọ̀rọ̀ mi ẹ gbójú mi lọ. àkàwé ọ̀rọ̀ ló sọ. pé ẹ̀yin tẹ́ ẹ ní ẹ fẹ́ nǹkan láti ilẹ̀ ẹ̀yin ìhun náà lẹ péjú wá gbà nǹkan yín báyìí. ẹgbẹ́ ẹ̀yà dúpẹ́ ẹ dákun ọlọ́run ó di kọjọ́ náà bá wa láyé. àyè kí ló ní mo rí ọ̀rẹ́ mi. bá wa láyé ṣùgbọ́n ìjẹ́ pẹ́tọ̀ ìgbà ẹ ti mọ̀ pé ọdẹ ní ṣe gbogbo àwọn ìwà tí ẹni wù wọ́n pẹ̀lú ọmọ tiwa obìnrin lọmọ tiwa ṣàgbùrọ̀ ṣètò pé kínní. bó ṣe wà yá àwa ní kọ́mọ́tì máa wọnú igbó lọ lè dẹ́gbẹ́ o. torí tó bá wọnú igbó lọ dẹ́gbẹ́ bó ṣe wà táwọn ọ̀ràn ìyá rẹ̀ bá rí wọ́n lè mú un kalẹ̀ lẹ̀. tí wọn ò ní jọ wálé mọ́. ayé àná mi Àyìndé Ògún yẹ́rọ ń fẹ́ aró ògùn wọn so. Àyìndé Ògún ara làgbẹ̀dẹ yẹ́rọ ń fẹ́ ọmọ àjọkọ ẹbí owó gbé so. àná mi ìyá ọmọ yìí ìjọ mi ibẹ̀ tó bá ṣe mí pé mo fẹ́ rí ìyá rẹ̀ ò sì dìde wá láti inú lẹ̀lẹ̀ yóò wá bá mi á sì rí lọ́kọláya yóò tún padà. ìyín àgbẹ̀rín ẹ fẹ́ mi láti ìgbà tó yóò ti jọ àníyá rẹ̀ náà ní bàbá. àdéhùn tí mo bá yá rẹ̀ ṣe mí. ìyẹn gbọ́dọ̀ fẹ́ lù mí àbí kẹrànkó náà ni. ẹranko bo ẹ gbé pè ní alẹ́ máa pè lẹ́ranko mọ́ ọ̀rẹ́ mi má sunkún wọn mọ́ ni. ìyá àná mi ẹ̀dá tilẹ̀kùn bẹ̀rù. ọjọ́ òkú pẹ̀lú ògbóró lè ní ọmọ àbí sọ́ba. Àyìndé Ògún ọmọ ara làgbẹ̀dẹ yẹ́rọ ń fẹ́ Ògún ọmọ alágbẹ̀dẹ ṣuṣu lọ́nà rántí rẹ̀. èmùgbọ́n alágbẹ̀dẹ kì í tẹ́wọ́ gbowó. wọn á pé ó dalẹ̀ mọ́ lọ ní. rọkọrọkọ rọkọ ń jẹ lẹ́yìn rọkọ mọ nǹkan tọlọkọ tàládà ni wọ́n máa ń sọ lọ́nà oko àpérò fẹ́ mú nírin jẹ àpéjì gbọ́dọ̀ mú nírin jẹ èso sọgbẹni ó fẹ́ nílò yóò mọ pé yín alágbẹ̀dẹ òun ọmọ ìyàwó olókun àgbẹ̀dẹ kábíyì lọ́nà tì. ọ̀rẹ́ mi àná mi. lónìí kónò ní tó wọ ẹgbẹ̀rin ẹgbàgbọ̀n nìkan ọkọ̀ ọ̀dẹ yá bàbá rẹ̀ ti ṣe lẹ́nu jáde lẹ́bí rẹ̀ bá fẹ́ ẹni kọjọ́ tó rọ̀. gbẹ́ ẹ̀mú kalẹ̀ a tó máa kọ́ níbi ẹni kọ́lé. ìrẹ́ ò lè fẹ́ mú ẹmu náà jọ mú. ó dá o ẹ ṣe o. ọmọ ẹranko tí ó mú lè fẹ́ mu tí ó ti gbé sí. àṣẹ o. àbí a ti wá ṣe nígbà tí wọ́n ní ẹ̀gúnníà. ọmọ wọn ò mú mú dákàn kó má ṣe pé ẹranko ní. wà á máa ọkùnrin tí ní. àná mi jí mo sọ fún ọ pé a máa jánu tó lóun ó kẹran mẹ́ta wá tó mú kan wá. ìyá mi débi ní ọmọ ẹsẹ̀ ń gọ́ rẹ̀ lọ èèyàn lóun ó gbé ni wá lẹ́nu kọjọ́ tó rọ̀ yìí yé bàbá rẹ̀ pé ní rí. èmi tí a rò pé àgbẹ̀rin tó lóun ó gbé sí kejì hàn pé ìyá ọmọ làgbẹ̀rin. wọn àmọ̀ dúró jẹun. ẹ fìyàn lè àwọn tí wọn jẹ wọn kà sí.